mo n ba e so otito oro ni wakati yi gege ba ti ran mi si ofun osu tuntun mi to wo yi osu tuntun to wo yi je ki so fun e wa ri ba ti se me wa rona gbe gba nbe aye oni de loro aye oni ba ti e je ota oni ri omu awon okoko oni ri ogbe se ninu osu tuntun to wa yi wa lo sibi to ga laye ilekun iboko si fun o ilekun igbega si fun o ma lo sibi ti ogo re wa gbogbo owo to ja wa lati eyin wa owo yen gbedanu gbogbo owo ti oje ori bi goke bo lorun tin be ti emi re nbe laye owo yen gbedanu o ya ma lo sibi to ga aanu ni ti e losu yi ogo tutun ni ti e losu yi irawo re tan kaakiri agbaye je ki so otito fun o leyin ajinde to wa wonu osu tutun mi ajinde Jesu yo gbe ode ibi to ga laye o ajinde Jesu yo ji gbogbo to ti ku ninu omi ara ninu